Supreme Court nìkan ló lè bá wa yanjú rẹ̀. Màá sì gba ẹ̀tọ́ mi padà lọ́wọ́ Adeleke. Oyetola ló fohùn léde. Gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun Giga Oyetola ti rọ àwọn alátìlẹ́yìn rẹ̀ àti àwọn tí wọ́n ń ṣe kòǹkárí ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ó dá òun lójú tó àdá wípé òun lòun ó padà fi ẹ̀yìn Adeleke wálẹ̀ tí òun ó sì gba ẹ̀tọ́ òun padà lọ́wọ́ rẹ̀. Gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún ó tẹ̀síwájú wípé ó sì ń rọ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú rẹ̀ APC wípé kí wọ́n fi ọwọ́ wọ́nú, kí wọ́n fi iyè dé kòtò ọkàn, kí wọ́n fi iyè dé gbogbo ara wípé òun ó jáwé olúborí, òun ó sì gba ẹ̀tọ́ òun padà. Oyetola ní ìgbàgbọ́ tó dúró ṣinṣin nínú Ọlọ́run wípé òun ó padà sí ipò gómìnà Ọ̀ṣun nítorí òun gan ni òun jáwé olúborí ní ọjọ́ Ẹtì àná, ìyẹn ọjọ́ 24 oṣù kẹta ọdún 2023 ní ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ló kéde wípé kí gómìnà Adémọ́lá Adeleke kó tẹ̀síwájú gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Ó ní Adémọ́lá Adeleke ló jáwé olúborí ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun èyí tó wáyé ní ọjọ́ 16 oṣù keje ọdún 2022. Ṣáájú ni ìgbìmọ̀ tó ń gbọ́ ẹ̀hónú ìbò wọ́n dájọ́ wípé Giga Oyetola ló jáwé olúborí ìbò ọ̀hún tí wọ́n sì ní kí Adémọ́lá Adeleke kó yẹ̀bá kúrò lórí àga gómìnà, ṣùgbọ́n Adémọ́lá Adeleke gba ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ. Ṣùgbọ́n báyìí o, Adémọ́lá Adeleke ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn sọ wípé kó tẹ̀síwájú gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà àná náà ó wá fi ọwọ́ méjèèjì gbáyà wípé òun ó gba iwájú ilé ẹjọ́ Supreme Court lọ láti jẹ́ kí kinní ọ̀hún kó tọ́ sí òun padà nítorí pé ẹ̀tọ́ òun ni. Ó fi kún wípé gbogbo nǹkan àti gbogbo agbára ni òun ó sà. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ Oyetola Ismail Omipidan tó fi léde ló ti sọ báyìí wípé ẹ̀yin olólùfẹ́ wa ẹ fi ọkàn balẹ̀, á gba ilé ẹjọ́ Supreme Court lọ láti jẹ́ kí wọ́n mọ̀ wípé amòfin, aṣèmẹ̀tọ́, a sì ní gbogbo ipá láti lò láti gba ẹ̀tọ́ wa padà. Ó wá tẹ̀síwájú wípé ìdájọ́ ilé ẹjọ́ tí kò tẹ́milọ́rùn gbé kalẹ̀ ó ní àwúrúju. Ilé ẹjọ́ Supreme Court òun nìkan ló tó dájọ́ ọ̀hún. Ẹ̀yin olólùfẹ́ wa ẹ fi ọkàn balẹ̀, Supreme Court ni a ó gbà lọ tí yóò sì gba ẹ̀tọ́ wa padà fún wa. Oyetola ló sọ bẹ́ẹ̀.